wa Elijah wa oh kala bala ba bo be to ti je wallahi rabbana ta'ala e da ko ko se so go bai ki ikona ikona omo awon alaja ti mo so ki wo ko pe ni ko mi leti ki wo ma fo ki wo ma fo ko pe ni ko mi leti mo te ni mo e ni mo tayi fe tayi fe ni se ko le ni bo bi le ma so ki ba ra ni gbogbo nǹkan ló bá jẹ́ ẹ̀fọ́kàn balẹ̀ ẹ má ẹ̀fọ́kàn balẹ̀. Alájà fàwọn sí ẹgbẹ́ kíkì ọmọ ẹja ńlá ní ìlúgbù ṣé ta ẹ̀rọ epo tàbí ta ẹ̀rí ọ̀rá gbọ́dọ̀ fáṣọ. Amen. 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 Amen.
ومنهم سابق بالخيرات
Araja, oju ni e nsa imo foloko. Ejo e ba wa gohun si pe kon wa ra lele mo to wa pe. Oruko mi ni Araja Modino Tashaji, bari to ti le yawo ba be, inu ba be. Ya agbaye fun gogo lori both home and abroad. Ejo Araja ri ilu Janiki loni ejo ki lo pe ile mi ma. Awa re ilu Janiki, nitori ta nitori ololufe wa. Nitori ayo wa. Ta la soro ni pe, ta igba. Naye fe aye loyun tori e la se je bile ni to nse Ramadan lecture ninu osu bibadua osu ke osu akonle tori e la se de bile ni ejo amoran owo ni e ba gba awon olorin egbe yin ti amoran ta ma gba na ni pe ka ma se jeje gbogbo orin ta ba nko awa la nse waasi e je ko ma ri pe lara wa mode of dressing wa isoro si wa irin si wa ati gbogbo ta ma gba awon eyan Oje ko ma ko ma ko ma je dada to ba lara wa ko ma je dada Ejo ba ko yin fun ara le tan wo wa Mo ni ka ti bere ori po ya pa Ejo e sha po yin je mo ki Oni Ramadan o Osu alaponle Ramadan o Osu alaponle Gbogore to wa ninu e o temi ati e lo ma je Ire to wa ninu e o ko ni fun mi da Omo ati mi mo wa ni alawo ala mo ni ko ran mi nise wipe ma je mo gba e lọlọhun o bari ti de mo gba e lọlọhun mo gba mo bi ojise awe tun wole de mo se tan lati ba won gba gbogbo de to wa ninu e o temi ati e lo ma je ire to wa ninu e o ko ni fo ada mo ni pe se tori pe Ramadan bo le se tori wedding omo yin o le se fe se Ramadan lodun ma se Ramadan lecho Ramadan lecho mi o de on the 29 no ma se ni wa ti shop so yin ko di kan lowo da olohun je o pe ni ko lo ma sala e sala
Grandpa, take time. Go again, take time. I'm gonna be the one who's gonna make you mine.
Ibi Ramadan lecture Alaja to Iba mo taye fe la wa yi adupe for long eto na tin lo o tin lo lesese gbogbo ala wa nbi ba olorun islam a po ha in fa po gbogbo a po nlele ni gan Alaja to Iba won na eyan dada ni won si wa eyan to nice eyan to man dide meyan ni so awon na leni te ba ri awon eyan orisirisi nbi ba awon na ba eyan se ninu aye so mo gba ledua pe ko ma fe le ise ase mo o won si bere bayi lododun awala ma wa awon la ma ban bi bela gbaro la alfariko la seyidi ni wuji o ma nsi mi e ma gbe ku o nbe o ohun ni ke ma wo se bo ti yi boy ti yi boy o bi eni ke yi si o thank you Oh,
Alaikum salam wa rahmatullahi wa barakatuh. Oruko mi ni Dera Nobi aka Confirmamento. Olorun Islam ni awa. So awa fun Ramadan lecture ti omo taye nfe yawo omo ba onijaniki ijaniki kingdom. Ori baba nfe Muhammadu mi iwo to nfe ta nabi de kunle magbagbe yin fonise nla asalatu wa ma mu ni wonu ola asalatu wa ma funi lomo
asalatu ni kole kole fun ni ka ma gbenun le ori asalatu ti mo nse lo mu mi don tete boli ko ma seye meji o alhamdulillah rabbil alamin si ko ta salatu le se fun wallahi gaskeyan e jo bawo ninu ise bi ah inu mi dun lopolopo nitori pe first ramadan lecture ti a ma kokko se ni jani kingdom lele. So mo wa laarin awon ti omo taye fe in fight by herself be there are no be mo pe o ah inu mi dugan eyi fi won wa pe awa na tin move kolo ma je ki ara wa judero eyin alaja wa to iba omo taye nfe e jora yin loju lana e jora yin loju leni to ba di lola e ni jora yin loju ola muhammad rasulullah sallallahu alaihi wasallam kini ajosepo to wa la ah omo taye nfe ajosepo yen ah o ti pe gan o moy moy lo da wa po emi confirmento moy moy awon yan mo mi si nigbati alaja mere ma kiki mama nla aye nla eru jeje o sha orin lady jagaban mama faimo mama okiki mama abdul malik olorun ma je ke wale lai lai relationship alaja mere ma kiki lo create space laarin emi ati alaja toyba omo ta ife agbati mo le ti mo alaja toyba oba oni orile gboko oba sukomi itu kinun dawo ja tele ile mo bade tu happy birthday in advance tomorrow is the day I can never forget you awon ni won je ki won se program alaja toyba for the first time tori mi attend program wori won raso fun mi pe idera o ma debe so as by alaja toyba re ti nse dada pelu mi alhamdulillah adupe lowo gbogbo eyin ti e wa lokunrin lobirin ti e wa se first ramadan lecture alaja wa toyba omo ta nfe lagbara olohun e dele layo e wole pelu idekun pelu idelu like ni sise ni sije o ni silete ise se yin amalo so wa disi ola muhammad rasulullah sallallahu alaihi wasallam e ba ko information ti ke bi kazo ele eh amma nti mi na re o amma nti mi television tele omo o amma nti mi na ni o ohun kan lodo loto ohun kan lodo oni janiki gbogbo ba to nbe nile yi lo mo e patapata oni ba ekun o mo e dada sulaimono raji ori mon gbowo mo omo anti mi o omo anti mi lo fun mi lo gbogbo eyan to ba ti mo iwa lo ye ka le ta fun omo anti mi o ni ba je lai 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 television yo ni ba je lola adekunle oya show sha salatu ramadan kere o ala mahabba aminullah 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 pẹ̀lú ògbò ọlọ́run ẹ̀ ní lásìdẹ́ǹtì láyé Amasi ya lo wazu wal irshad aha ama ma ta fa ki ya to ba so wa le wa si ma sha Allah alaja to yi ba alaja to yi ba alaja to yi ba ama bo ki le ba ki ko bo ni wa si lo na owo ko da la ko na owo ko na bo ni wa si owo ko na bo ni wa si alaja wa za lu ji aha alaja to yi ba ki le fi ko abo ni wa si lona baba ba le fun ma ko
Gbogbo ọmọ ya wa ẹ dákun torí tọlọ́run ọmọ àǹtí mi tv yìí ẹ máa bá wọ wo dáadáa ó wà lórí facebook ó wà lórí instagram bẹ́ẹ̀ náà ló wà ní orí youtube kò sí kankan tẹ fẹ́ wò ń bẹ̀ àwọn nǹkan tó mú làákàyè dání tó bọ́gbọ́n mu ni wọ́n máa ń gbé wá sórí ọmọ àǹtí mi media tv lágbára ọlọ́run iléeṣẹ́ náà kò ní rẹlẹ̀ láéláé wọ́n máa lọ sókè sí aláhàlà aláàkúwátà ìlàbílàlàbílàbí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ orúkọ mi ni yahaya gambari akumila àwọn tí ẹ̀mí ọlọ́gbọ́n ń bẹ lára ẹjọ́ pariwo ọlọ́pù ọláàbọ̀ ọkùnrin ọ̀rọ̀ àsìkò tí àwọn máa ń fojú aláwọ̀ gbolẹ̀ láwà yìí maṣàlá ṣùgbọ́n tó bá lè mú wa pé ta fi yòǹdó ọlọ́run tí ń febí pa wá láti jọ yìí ànábì tí ò lọ́wọ́ nínú kébí ó pa wá léṣẹ́jú kan tábà fi lè kí ọlọ́run tó bẹ́ẹ̀ tànẹ́bì gbọdọ̀ pinlẹ̀ dáadáa ẹjọ́ pariwo àdábì tó sọ ọ́ ọlọ́run ọ̀sán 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 àkọ́kọ́ leléyìí eléyìí tá a ṣe yìí ẹ̀ fi wá wo bó ṣe fẹ́ rí ni pásánáàtì yín lọ́sán tẹ́bá nípa bí organized program yín láti dc vesper tẹ́rọ bá kún bẹ́ẹ̀ ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Torí àlájà mú jí ìmọ̀rí pé bíkan ni wọ́n fi jòkó. Bí wọ́n ṣe jòkó rẹ̀ bíkan ni wọ́n fi jòkó wọ́n ti fẹ́ máa lọ. Ìjọ́ tí wọ́n ṣe pàdé wọn ní ìsáṣì gbẹ̀yìn ìsáṣì mo ti pàdé wọn mú pátá ń sá lọ́jọ́ náà.
ma tun ba transfer e kan to ku mi loni ma sha Allah alaga Maryam Afifi ami yo dawo mo ni awana mi kilani bomba lada mi mo meji ti won ni gboro wa so le odun kan lo odun yinju lati wa pade lati jo nbe won lojo na abi mi o gba ni ati gbagbe down debe Allah mi jero pate amino akin gbogbo e ku tide alaga mujida akin dada e ku foma ni yase alaga koni o mo nbo wa ki e je ma se die die wo asi seju me wa pere na ni baba bale fe ma ku akika le yin olo mo se gari yin pe amino ala la ilaha illallah amino baba ashe lebe ho aki won lo mo se jare ina pe amin ala la ilaha illallah amin alaji mo ki awon na lebe won alaji lukman oloye tuntun lo mo se jare yin pe amin asiko lo je mo ge be o o ba iya wa la salatu la to ke bele alaja wa alaja wa ya lo la bi mo se pe mi se mo woni yen omo agbalagbala won na Ọlọ́run ni Jehovah jẹ fún yín. Amen. Àwọn ni wọ́n ń ṣọ̀ṣọ́ gbogbo àwọn àlùfà. Ọ̀dọ́ wọn lọ̀pọ̀lọpọ̀ àwọn àlùfà sá sí. Táàsì ń gùgà báyìí. Ọlọ́run ni Jehovah jẹ máa. Amen. Ọlọ́run ni Jehovah dá sí. Amen. Àfi kí o gbọ́ kàlẹ́ àwọn ìyá wa látòkè nílẹ̀. Yẹ́yẹ́. Ìjà ìwé yìí fìtì ẹ tó wá fáyìn sí dáadáa. Amahu akwara. Ṣé ẹ̀lọ́mọ́kà? Ẹ bá kọ́kọ́ kí ìrora ọmọ kan ṣú ọ. Ẹ kí ìrora rà. Máa ṣe ọ̀yọ́. Àwọn ọ̀dà ìyá ọmọ ìzù. Àwọn ọ̀dà ìzù. Bí wọ́n bí wọlé rẹ̀ pẹ́ kí wọ́n tẹ̀lé sọ̀rọ̀, ó wà hábùsọ̀ nọ́ọ̀sì. Òun ni kẹ́yìn ọ̀pọ̀ ẹ̀mí ẹ̀mú báyìí. Nígbà tẹ́lẹ̀ ìyọba fẹ́ tó bá fẹ́ jábọ́ tí ìfìlera lábọ́ òfin wa ní àsọ́bùrù ń bá ń tẹ̀mí sùúrù ìwà kẹni tó ṣe pé ọlọ́run ọba fúnra rẹ̀ ọba àlekè ọlá ìwà yìí gan ló fi bẹ̀sì mú òun náà ló fi ń jọ́lọ́ wà bá lórí wa. Adálẹ́sẹ̀ ti sọnù báyìí nígbà tí ìkọ́ báyà ní òrùka àmọ́ ti ẹ̀ lágàdá gbòòrò ni agbájára sì wà ní ẹ̀ ó tó ń ṣe báyìí. Àwọn ẹbí ni tóun bá sọ páwọ ẹ ni òun tó ń jálásí èmi tí mò ń ṣe wà sí ìyí látàárọ̀ kí lèmi máa ń ṣe. Tó bá wá rí bẹ́ẹ̀ tí ò bá wá rí bìyà sí tó ò bá rí bìyà sí náà èmi ò rí bìyà rà mí sí. Kí ló rí orí? Ọ̀rí ìkọ̀kọ̀ mi náà. Ọ̀kan lọ sọ́nà lọ́wọ́ ilé ìwàsán lábà. أشهد الناس بلاء على أنبياء أطلب لدانا سورنا من كل علي يس شما فلو فهم بواشي واسي مبواشي واسي لقى سورو الله فرع لي وان تنتي من الله والله وباي ودى ودى شي سورو tẹ́lifá yọ̀ọ́ba ṣe sùúrù nígbà tọ́lá ń bá ń gbẹ̀rù lọ́wọ́ ọmọ ìyá mi ibi tó ń kúlẹ̀ sí wọn náà òkè kàjẹ́. Alábì wa Muhammadu ẹbábi yọ̀ọ́ba nábì dáadáa sọ̀rọ̀ náà ní ìwọ̀sán náà. Alábì mi jẹ́ ju yìí ní ìwé mọ́sálẹ̀ àtàlígbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn ní gbogbo wa tọ́lá ń gbà yìí lọ́jọ́ tó ń bọ̀ láyé àwa méjìlá wa àti bí àti relówó ibi tó wá màkà àjọ dáyé tí wọ́n fi mọ̀ kalẹ̀ tí bí ọ̀bá yìí tí ìwà wọ̀ níyàn pálábọ̀rú bìmọ̀ ibi ìyẹn wá gbé ìrè gbé wọ́n wá rìn kan mọ́lẹ̀ wọ́n gbé kan lọ ní. Èkejì tí wọ́n bò mọ́lẹ̀ yẹn agbáwọ̀ ayé ti ẹni wọ́n bò mọ́lẹ̀ yẹn yóò sì padà wá pàdé ẹ̀. ó wá kú bó ṣe léṣe sùúrù gbogbo ibi tó bá wù kó rìn sí láyé gbogbo iṣẹ́ tó bá wù kó lè lọ ṣe láyé gbogbo lẹ́bù tó bá wù kó lè fẹ́ dé níwájú ọlọ́run láyé táà bá ní sùúrù ò lè débẹ̀ ọ̀ kódà bẹ́ẹ̀ bá fẹ́ tọ́ ọmọ táà bá ní sùúrù lórí ọmọ èyí ó sì fojú owó ṣiṣẹ́ yóò sì fẹ̀yàn wọ́n dànù
ọba kọmọ ní kéwú tí ò bá ní sùúrù pẹ̀lú wọn fúnra rẹ̀ yóò kọ wọn ní kéwú yóò sì ṣẹ́pẹ̀ ní wọn tó bá tó yá. Ọ̀rọ̀ rẹ̀ wà dọ̀rọ̀ ànábì Musa. Ànábì wọn ni mo fẹ́ jù yín níwèé torí gbogbo wa là ń gbọ̀rẹ̀ lẹ́sẹ̀ gbogbo wa là ń kírun ọkàn wọn bá wa balẹ̀ pé bá a ṣe ń gbọ̀rẹ̀ bá a ṣe ń kírun kò sí problem ẹ̀yin jẹ́ ń gbọ̀rẹ̀ tẹ́ ń kírun igi olóye kẹ́ ẹ̀ mọ̀jẹ́ bàbá àdánwò ti yá àdánwò. Ànábì ni àṣà tòun ń bà lára àtẹ́gbẹ́ tó orí gbà nìyẹn. Ayé àǹbíyá. Ànábì lẹ́ni tó gbọ́wọ́ lọ́wọ́ lè jù láyé ẹni tí wàhálà tí ó pọ̀ jù fún wa fèsì àdánwò lọ́dọ̀ ọlọ́run àdé àǹbíyá àwọn ànábì ọlọ́run ni. Fún bá a sọ lè fún rẹ̀. Lẹ́yìn bẹ́ẹ̀ àwọn ẹni rẹ̀ náà àwọn òjíṣẹ́ àwọn náà mọ fèsì àdánwò. Súnmọ̀lẹ̀ àmùsáàlì fàlẹ̀ àmùsáàlì. Súnmọ̀lẹ̀ àmùsáàlì fàlẹ̀ àmùsáàlì. Ẹgbẹ́ kòtò yọrọ ìgbọ́gbọ́n ti ń gbẹ́sẹ̀ lójú ọ̀nà àwọn ànábì ọlọ́run. O fẹ́ wọn kí o, o fẹ́ wọn ṣe ìbádà, o fẹ́ súnmọ́ lọ́run. Dẹ́kun lọ ṣé ìjọ orúkọ rẹ sí ìyá àdánwò àti bàbá àdánwò. Ọjọ́ téèyàn bá ń ṣayé tó ò ráyè tán lọ́run ó dà. Lọ́jọ́ tó o bá ronú pé o fẹ́ padà sọ́dọ̀ ọlọ́run fún ti àti àbúrò ọ̀bùnà ọ̀dà wọ́n gbúdọ̀ kọ́ ti àbúrò ọ̀bùnà ọ̀dà. Ọjọ́ tó o bá ti fẹ́ padà sọ́dọ̀ ọlọ́run báyìí wọ́n tilẹ̀kùn dẹ̀ra wọ́n wá sílẹ̀kùn yálẹ̀ fún ọ. Ànábì lẹ́yìn tẹ́ màá ládàáwò lọ ẹni tó bá ti rìn lójú ọ̀nà ànábì ọlọ́run tó o pẹ́sẹ̀ lé wọn ọ̀ ń ṣàdúrà ni ọ̀ ń kírun ni ọ̀ ń ṣe pípá fúrùkàn ni ẹ̀yin gẹ́ láàmà dán yín wò. Yẹ̀bùtẹ́lì ìmárì aláàbádírí bí nìyí. Ànábì Muhammad torí ọ̀nà tí mo fẹ́ gbé sùúrù yẹn gbà ó pọ̀ àkókò fẹ́ gbé bábí àdánwò nìkan ni. Ànábì ni wọ́n máa gbé ọmọ inú yẹn wò gbogbo ọba ti jòkó yìí aláàkọ́bìnrin bíi ni bẹ́sẹ̀ rẹ bá ṣe tó níwájú ọlọ́run náà lọ́ṣẹ́ ládàáwò mọ́. Fàìkà náà fi di ìdìní sí àdàtì. Tó o bá yẹkún lẹ́sìn torí jọ tí ìyàbá kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ islam ọ bẹ̀rẹ̀ lábẹ́rẹ́ mùsùlùmí ọ máa jẹ́ mùsùlùmí ẹni tí ń ṣe islam ọ máa bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀. Tó o bá wá ń ṣe tó bá wà lábẹ́rẹ́ mùsùlùmí tó bá fẹ́ bọ́ sábẹ́rẹ́ amúnbìní ikú mọ́ àtúntò ti fẹ́ bọ́ sípò sí gbà náà. Aláhu akbar kabira. Bá a bá ṣe ń lékún lẹ́sẹ̀ kìí ṣe ẹ̀sìn nìkan kódà lójú ọ̀nà àṣẹ àfa àtàǹṣe yìí bá a bá ṣe ń lékún bẹ́ẹ̀ lọ́tọ́ máa kọ. Báwo ni o fẹ́ ṣe ìwọ́n tó o bá ṣiṣẹ́ wàyí tó o bá lọ́tàá ayé ò ní o tí ì sì rẹ nìyẹn. Táyé bá nọ́tìsì ẹ̀wà lọ́tà torí àwọn mẹ́rin ló wà ní problem níjọ́ tí àwọn bá dìde. Èèyàn mẹ́rin ló wà ní problem níjọ́ tí àwọn kan bá ti dìde gbà lójú ọ̀nà aṣẹ́ téèyàn bá ti ń ṣe àwọn mẹ́rin ló wà nínú problem. Ẹni tí ò wá kóńgò járí lẹni tó bá tètè gbà kádà. Àwọn kan wà tájọ tẹ́sà wa rù. Mo ráwọ̀n tó máa ń sọ fún mi pé àlọ́jùkọ́ sí wájú ẹ̀ma mọ̀ẹ́dẹ̀ máa dìde fún owó onídìrí fún àwọn jọ lọ skul ni o. Ṣùgbọ́n to my surprise ọjọ́ tí mo wá pàdé ẹgbẹ́ yìí lóde yìí àwọn èèyàn ò tí ì dìde òun ló kọ́kọ́ dìde. Mo wá pè é ó ní ẹ̀mí kọ́ ló ń pe yín dìde kí n tó ń pè ẹ́ dìde wọn kò mọ̀ ọ́ dìde ṣáàdì kí n tó ń pè ẹ́ dìde yẹn kò yé mi náà kò yé wọn náà. Ta ni ń gbé dìde bàbá? Àmọ́ ẹ sọ dáadáa ta ló ń gbé dìde? Àmọ́ ṣé èmi ni mo ṣe dàbí báyìí? Èmi kọ́ ni mo ṣe dàbí báyìí? Ẹ̀wù kẹlẹ́ mọ́ mi kẹlẹ́ mọ́ ẹni tí wọ́n ń pè lọ́lọ́run kọ́rọ̀ rẹ̀ lè yọ yín. Àwọn tẹ́mi lọ wò lọ́jọ́ wàlí ìmọ̀ wọn tí mo lọ wò wọ́n báyìí. Tẹ́mi wá lọ bẹ̀rẹ̀ lé kéwú lẹ́yìn wàlí ìmọ̀ wọn ó kókó ṣàfà àmọ́ lónìí. Ọ̀ ṣàfà àmọ́. Èmi mo ti lọ ní pé tọ́tọ́ ọgbọ́n dìde tí ìlànà wọn bá ti dìde sókè èèyàn mẹ́rin ló bá ní problem. Àwọn tẹ ẹjọ́ jẹ́sà wá wù tọ́wọ́ ní pé ti gòkè báyìí àwọn ti wà nù problem ilé òru adé báwo ló ṣe ṣe ó màbẹ̀ sí dàmú. Ṣùgbọ́n kò ti gbẹ̀sẹ̀ kan síwájú ó ti dùn wọ́n lọ wàhálà ti dé báwọn báwọn. Àwọn tó o jù lọ náà táwọn ń lé ọ pé àwọn ògbà lọ́jọ́ kan àwọn fẹ́ gbọ́ lágbájá lọ́jọ́ kan wọ́n rí pé ojú sọ́tún step up wàhálà tí wọ́n ti di méjì wọn ò tí ì gba ọtẹ́lẹ̀ wọ́n tún fẹ́ lé ọba ní pọ̀kánwọ̀ tó wà ṣe pé wàhálà méjì ti bá wọn àwọn náà ti wà nù problem. Àwọn tó tún wà nù problem làwọn tó tún lọ bá nílẹ̀kùn tí wọ́n wà
awon yo fe ko ba ba won level ko wa soko ti tiraka bebe won ti wa nu problem awon lo ma sare kiri soba ne ti o ba ne ni problem nu ko awon ta ka yi owo le ni ko ba ba fun adara olohun awa se suru ti awon fowo ba ti nwa ti da mu ba ti popo level to ba won ko re ba won lo ko ti so le ka ba won lo se se to ni lota anaba han ba ko lota ان عزم البلاء ما عزم الجزاء بوبني تي بان رتي بوو في غا لا دا تو توبي لا لا دا او تو توبي لا في كان ادا او تو توبي نو بابا ادي وا سي كون ني او ها مي تا موريدا فاشي افا يلي ني والله ادا تي والي شيطان بني سورو تي يا او تي رادو باي او وا شي سورو لوري adawo kan yin tolo le mi lara yi o da ti se na wa laaro yi to la ti lo wa si bi meji laaro yi o se na wa ma to wa de le keta yi boya boya won pa le gala bo do ja le ki e te bo tele na e yan to ba be safa ni mi to won ti bi ko ni so ba le ma se safa ja ni ki to ma wa so awon ti mo ka yi gbogbo won lo wa nlu awon to de yan julo awon ta jo je gbe awon to ju wa lo o ma biro wa nso o ma test ye wa baba ta wa ni o je ka mo koko wa to nba yo o ko to ba be ba wa to ba be so ko fun wa so ma baba mo ti baba re ba to be ti baba re o ba ti le le ko ba awon ko duro ma po da lati le ko ba mi to ra won ti won ni awon ti won ma regulate e po lara won ni won jo ko yi alada wa toyiba ati obo jo na to waye to wo bi loni afa na kon I know mo me ka mo ri don bo bo to ba ro ko le wa je problem fun e be le foko sodo olohun se suru lori e o kini ni o lo ila ya qada bo bo to ma to olohun se fun ni kada wa eyi to n dun mo ati yi to n dun o gbe sodo olohun mo be ni kankan rojo lori e se suru lori e o bu se ri bi pe ni aji le to sa bi ma ko di ma do eleyi ni ojo ki n so to ba kan fun wa latara ọba yi kaluku lo ri ohun ti won pe ni suru ọba kan ẹ gbe buruku ẹ mọ gun àwọn ọta náà lépe lẹẹkọọkan o ẹ gbọ́ mi yé téèyàn bá dọ́dọ̀ ọba ìmọ̀ràn tó súnmọ́ wọn dáadáa tó bá ṣàánú rẹ tí wọ́n mú ẹ wá bẹ́ tí wọ́n bá ń tán kí ó túbà fún ẹ tó bá gbé lẹ́mìkan máa gbọ́ mútí tó ń sọ ẹ gbé gbogbo ẹtí bá mínú mi kọ́ máa kú ọlọ́run gbogbo ẹni tí ó bá dúró lọ́nà fún apá ní kọjá ọlọ́run orí ìrẹ gan ni kọ́lọ́run já fi gbà ṣe ládà ọlọ́la ilaha illallah alájà tó yíba ìgbà bẹ́ẹ̀ bí tèmi ṣe wá nìyẹn bọ́lá ṣe fẹ́ kó rí nìyẹn ẹ lò ó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi ṣe ń ṣe sùúrù lórí ajá lásì ẹ̀yin náà ń ṣe sùúrù lórí bó ṣe rí a máa wá ṣe sùúrù fúnra wa bẹ́ẹ̀ yẹn bá dẹ̀ ṣe sùúrù fúnra wa èrè tá a jẹ aljanna láti lọ jèrè èrè sùúrù ní kíni aljanna ni ọlọ́mọṣẹ́ gba jèrè ìyẹ́lẹ̀ lórí ẹsẹ̀ ẹlẹ́ kan náà mo bẹ́ ṣàdúrà kúkú yá ájú razeem ẹ ti ṣe bẹ́ẹ̀ ṣe lónìí ọlọ́run ọlá bẹ́ẹ̀ ti ṣe yìí gbogbo iye wa táwọn èèyàn kan retí ìbànújẹ́ wa ó lè dùn wọ́nú ọlọ́run bá wa disappoint wọn ẹ ṣe amina dáadáa aminu akọrọ fún ọlọ ẹgbẹgbẹsà ọlọ fún ẹgbẹgbẹsà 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 tọ torí tí mo fẹ́ wí bàbá ni wọ́n ní mo sì fẹ́ kó wí ọ̀kan náà láwùú orúkọ ọlọ́run náà ni wàá wí lẹ́ẹ̀kan torí pé ọ̀kan lọ́lọ́run ọlọ́run wọn láì jẹ́ àṣọ rẹ wọn lọ ẹnìkan tí ó wà níbi ìtọ́jú bẹ̀sí tí ò ní mọ rẹ táwọn náà mọ̀ gbogbo ta gbẹ́dẹ́gbẹ́lẹ́ ní ti ń pa wá lẹ́kún ọlọ́run bá wa sọ dẹ̀ rí èyí tó wá pa wá lẹ́rìn-ín májèlé bẹ̀kún mọ́ ọlọ́run rẹ̀
Oríkọ mi ni Alhaji Mujeedat, wọ́n bí láì tàn fi Kazbir ọ̀la ọ̀, ọmọ làbá kẹ ọmọ ṣàlẹ̀ wa ní mọ́tò aláìdẹ̀rẹ̀ ọlọ́run asọ́ọ̀dẹ̀. Ẹjọ́ kí ni àjọṣepọ̀ tó wà lẹ́yìn àti ìgbà yìí? Ọmọ táyé fẹ́ Taibat, ọ̀rẹ́ mi ni, she's my friend, she's my sister, she's my love. Alábàṣe mi ni, ọlọ́rọ̀ mi ni, colleagues mi ni, ọ̀rẹ́ mi ni, so we are so close. Bó ti jẹ́ pé àkọ́kọ́ Ramadan lọ sí tó máa ń kọ́ ṣe lọ́dún ìlélẹ̀, kí ni àmọ̀ràn yín fún wọn? Àmọ̀ràn mi fún ni wípé bó ṣe ṣe kó má dàwọ́ ẹ̀dúró because bó ṣe bẹ̀rẹ̀ inú mi dùn gan gbogbo wa la ti máa ń ṣe for a very long time. Tàdé máa ń sọ fún òun náà pé kó òun náà máa ṣe. Bàtọ́lọ̀ wọn bá dẹ̀ ti jẹ́ kó bẹ̀rẹ̀ yìí. Àmọ̀ràn mi ni pé kó má jẹ́ kó dúró o, kó máa lọ bẹ̀ gbogbo bó dẹ̀ ṣe máa ṣe. Ọlọ́run máa bọ̀ àṣírí ẹ̀ lọ́la bíbí ànábọ̀ àmọ́ ọmọ sálàlá wàlẹ̀ wọ sálà. Ẹ bá akọrin Ramadan fún àwọn àlejò tó ń wá. Mọ̀ríyà bá bí káyà Ramadan, mọ̀ríyà bá bí káyà Ramadan, mọ̀ríyà bá bí káyà Ramadan, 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 Ramadan. Sàrùtà ó bá ta wálé ìfòrí kọ́. Ramadan, Ramadan, Ramadan. Sàrùtà ó bá ta wálé ìfòrí kọ́. Mọ̀ríyà bá bí káyà Ramadan. Mọ̀ríyà bá bí káyà Ramadan. Ẹ bá akọrin wọ́n bí láìta ọ̀fíì tí ẹ gbọ́dọ̀ fún ara nípa náà. Kò gẹ́ owó kò gẹ́ ìrè dákùjẹ́ ìṣe kò gẹ́ ìrè wàbíláì tàwùfíìkì dákùjẹ́ ìṣe kò gẹ́ ìrè. Mo tún ti dé lọ́jọ́ òní ọba ńlá ńlá ṣáàní ọ̀hún elétigbọ́n òun gbọ́rọ̀ yẹ dàkùtẹ́ tí kò gbọ́rọ̀ mi. Ó dé yẹ ọ̀kìn ládé ó fi jọba gbogbo ẹ̀yẹ àlá démi náà ládé láàrin ẹgbẹ́ mi démi ládé owó démi ládé ọ̀la. Démi ládé ìrè wàbíláì tàwùfíìkì dákùjẹ́ ìṣe kò gẹ́ ìrè. Óyá àsìbúná lọ́lọ́run tó fún mi. Àsìbúná lọ́lọ́run tó fún mi. Nímọ̀ nímọ̀ ó la wà nímọ̀ náà sí. Óyá mi ò gbójú lẹ́nìkan tó kọjá rẹ̀. Allá mi ò gbọ́kọ̀ lẹ́nìkan tó kọjá rẹ̀. Mo fẹ̀yìn tí ẹ aláhùn máa jẹ́ ìṣubú. Káráyé má bèrè pé ta lọ́lọ́run mi. Torí kálé kábà káfà kó tó ọ̀dọ̀ rẹ ló wà o. Ẹni o bá ti lẹ́yìn ní nẹ́nu ọ̀rọ̀. Bí mo ṣe ń lé ọlọ́run dákun jẹ́ ń bà. Bí mo ṣe ń fà ọlọ́run jọwọ́ mi ó tó.
bi mo se lu ya rabbi da kun je odu aya ni motalai idara olohun ni ni motalai idara olola fayade mi olohun fi mi lokan bale bogede ba pon sinu re ade ni jowo ma ni mi lara olohun ma ni gbogbo awon ololufe wa lara wola osu ramadan wola bibi anabi wa muhammad sallallahu alaihi wasallam My name's Alaja Mujida o wa bi laita ofiki asibuna lawo omo labake omo salewa omo mi moreni keji abi odun omo lawa sembere aja to ida Haja Toyiba. Gekoko abama beyan ba se fe tabama to wo to mela na ni ko se gekoko yi o lato be wala salatu to fura da mi mo 5000 naira wa ka fi sibi Allah mi se ati wa si o atori o so be ni wo ba ba to le mi nje afi ka se kini afi ka do monitor ara wa be ni ka dira wa mu Allah Orun to mo lo de ma poju bayi lo orun to nbo ko pa ise bere yi o kon tun gbiyan gida lo to nbo o ma ju lo de ma le ju lo amoro fun mi ni won e ba daru ko yin le ko oruko raja oruko mi na raja bi wa si wa yo lo 5000 odi meji odi be o ti le de yan ni da na opposite ni energy Energy that does for the dinner. And that's a lot. I want me 3,000. Okay. 5,000 not at it. And you need to. So you go back to me 2 minutes in the room. I'm bashing you. Oh, come in here sooner, Latin, no, tell him. Ogun State. Ejo bawo le se jesi omo ta yin fe. Ololufe wa ni. Eni ta nife lopo lopo ohun ni. Ta ba fe sayeye ta ba pe won nigba ki ngba o ma nda wa lo so o lo je ka na wa se apole won lojo te eyin no le so pa wa won die wa mo na yin fe ko mi ni amira nuru temi omo ta yin fe ololufe wa ni o je eyan gidi we on ti wa to da si wa pupo ta ba ti pe won lohun kan o ma nda wa lohun lese kese so a ni fe won pupo Olorun ni fele ise asemo in fact inu wa dun gidi opo olopo odun o ma se laye olanobi lodo Olorun
won ma se ninu owo ninu ola inu fokan bale won ati omo ati oko won ola na bi lodo lo kon continue kon ma bere sinima yo ti bere niye pelu bismillah kon ma se lo kon ma se lo kon ma se lo ola na bi lodo olohun e ba shara fun to wa sibi boy wa sibi lati lafa pa si won to wa sibi ayo atalafia to fi le wole lo ma bale o oni shiri o oni fi ele so eni taye fe lenu la gba wa olohun a tun ma wa to ba n pe wa ma da won lo elo ni fele sa asemo oruko ijo wa ni nuru telim Gbogbo yi pátápátá ni mo bí alága Mariam ọ̀rọ̀.
I'm not going to be able to do this.